Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Oh, happy birthday, Bizio. About our mini, mini, oh. Happy birthday, Bizio. Ojúmọ́ máa hayẹ́ ti là àpáta wí mo ṣe tá o ya ń lé olóríire. Happy birthday, Bizio. Ó rẹwà ó níwà ó nínú re. Arẹwà obìnrin apọ́nbẹ́pọ̀ rẹ̀. Happy birthday, Bizio. Àpáta dé ewì dé ìgbẹ́ ńlá níjẹ bàbá gbọ́mi. Lónìí ọjọ́ ìbí olóríire ó yẹ jẹ́ wọ́n máa fi ewì dára. Adéyẹmí àná olúwapọ̀ máa gbóhùn ẹnu tèmi. Bill fútbọ́là tí mo gbà fún tó múnádóko tó ní láárí tó nínú re tó níwà tútù bí àdàbà. Orí lẹ́kẹ́lẹ́kẹ́ mọ́ lára jẹ́jẹ́ ló ń lọ jẹ́jẹ́ ló ń ṣe ó ń bọ́mọdé ṣe ó sì tún bẹ̀rù àgbà. Ọmọ láàmọ́dà máa wọlé máa rọra. Ìyá dàda ń kọ́ tí ṣe mọ́mísì rẹ̀ ṣé wọ́n ń láta. Kingsbury ló rán mi wá o ó ní lónìí ọjọ́ ìbí ọ̀rẹ́ òun ìmùlẹ̀ òun ìjìnlẹ̀ òun kí n má dákẹ́. Ó ní máa borí ewì kí ọ. Ó ní okú ọdún ọjọ́ ìbí tòní. Ó ní bá ọdẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Bill àánú olúwapọ̀ Adéyẹmí. Ìwọ lọmọ ìdí òro ní MUSHI. Ìwọ lọmọ ní MUSHI àdínà. Ìwọ lọmọ ní MUSHI ànádòoru. Ìwọ lọmọ dásọ fújó dásọ fẹ́gún dásọ fẹ́yàn. Ìwọ lọmọ arọ́dẹ́dẹ́ wọ́mi. Ìwọ lọmọ mú kò tí yẹ jẹ́ ìta. Ìwọ lọmọ fi pọ̀ngọ̀dọ̀ yẹjú kẹ́tù. Ilé ìyá rẹ̀ ń kọ́. Ìlà o ọmọ Lisa bí ọmọ agbóǹdò àkàlà. Ọmọ alákẹjọ bí yomuyomu lóró kẹ́ àgbà tó bá dùn nàmúnàmú ó sọ̀rọ̀ jẹni. Ọmọ alákẹ́ ọmọ Olúmọ ó sọdún èyí wá sọ̀pọ̀ ọdúnú ayé. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹnu bó bá ti ń lọre ló máa bọ̀ ọ́re wàá kéré òkè òkun délé wàá máa rí tajé ṣe. Lágbára lọ́wọ́ Ọlọ́run ọba rírí ṣe jẹ́ òní dáwọ́ dúró òní bá wọn tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Happy birthday to you na and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tó yín agbéra ó dinú kókó ògì bá bẹ̀rẹ̀ bọ̀dọ̀ bá ṣe tán agbéra ó dinú sàrẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí ní gbogbo tí mọ́dé gbogbo ilẹ̀ kílẹ̀. Happy birthday Bizio. Ó rẹwà ó níwà ó nínú re. Arẹwà obìnrin apọ́nbẹ́pọ̀ rẹ̀. Happy birthday Bizio. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.